ọ̀rọ̀ tí ọ̀kan pàtàkì lára àwọn gbajúmọ̀ olóṣèlú orílẹ̀-èdè United Kingdom tó tún jẹ́ olórí ẹgbẹ́ òṣèlú Conservative Party ní ilẹ̀ United Kingdom báyìí Kẹ́mi Badenoch. Ọ̀rọ̀ tó sọ ó mà ti di awuyewuye ńlá, ó sì ti di tí ó mú inú àwọn kan nínú ọmọ Yorùbá pàápàá àwọn tó ń jìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá tó múnú wọn dùn. Ẹ rántí wípé láti ìgbà tí Kẹ́mi Badenoch tó jẹ́ ọmọ Yorùbá tó ti di olórí ẹgbẹ́ Conservative Party ní ilé ìgbìmọ̀ asòfin United Kingdom, ní òkìkí ọmọbìnrin náà ló ti búyọ ní Nàìjíríà nítorí tí wọ́n sọ pé ọmọ Nàìjíríà pàápàá ọmọ Yorùbá ló dé ipò gíga ńlá bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè United Kingdom. Láti ìgbà náà ni wọ́n ti ń ṣàpọ́nlé Kẹ́mi Badenoch lórílẹ̀-èdè Nàìjíríà tó sì ń pè ní ògo Nàìjíríà, ògo ilẹ̀ Yorùbá àti ògo ilẹ̀ Adúláwọ̀. Ṣùgbọ́n níṣe ni ọ̀rọ̀ máa yíwọ́ ní ọ̀sẹ̀ tó kọjá yìí nígbà tí Kẹ́mi Badenoch tó sọ̀rọ̀ nípa Nàìjíríà. Nínú ọ̀rọ̀ ẹ̀, ọmọbìnrin náà jẹ́ kó di mọ̀ pé òun kò ní nǹkan kan ṣe pẹ̀lú Nàìjíríà, òun lọ́mọ United Kingdom lòun. Ó ní jẹgúdújẹrá, ìwà àbàjẹ́ àti ìwà àwọn ìwà burúkú tó kún ọwọ́ àwọn adarí Nàìjíríà. Ohun tí òun lójú sì ń bani lọ́kàn jẹ́, ó ní eléyìí kò jẹ́ kó ní nǹkan ṣe pẹ̀lú Nàìjíríà, tó sì ní pé òun kò ń pera òun ní ọmọ United Kingdom. Ọ̀rọ̀ tí Kẹ́mi Badenoch sọ yìí ló mà bí igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, ìyún sẹ́nítọ̀ Kashim Shettima nínú, tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Borno náà tó sì fìbínú sọ̀rọ̀ sí Kẹ́mi Badenoch pé ó ń fọwọ́ sí júwe ilé bàbẹ̀ àti wípé ṣé irú Nàìjíríà tó jẹ́ pé ó ní ilé aláwọ̀ dúdú tí ó ní agbára jù láyé inú yẹ kó máa sọ orú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí. Shettima wá jẹ́ kó di mọ̀ pé bí Kẹ́mi Badenoch tó bá mọ̀ pé òun ò lè fi Nàìjíríà yan gan, ó ní kó lọ yọ orúkọ Kẹ́mi tó jẹ́ orúkọ Yorùbá àti orúkọ Nàìjíríà kúrò nínú orúkọ ẹ̀. Ọ̀pọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àtàwọn ọmọ Nàìjíríà míì ní làwọn náà lọ sọ̀rọ̀ burúkú sí Kẹ́mi Badenoch lórí ọ̀rọ̀ tó sọ yìí. Ṣùgbọ́n nígbà tí ó tún fèsì, Kẹ́mi Badenoch jẹ́ kó di mọ̀ pé òun kò kó ọ̀rọ̀ tóun sọ jẹ, kódà ó lóun dúró tì ní. Ṣùgbọ́n Kẹ́mi Badenoch ní bóun yóò bá tiẹ̀ fi nǹkan yan gan, ó ní ọmọ Yorùbá lòun, òun yóò fi Yorùbá yan gan, tó sì ní òun kì í ṣe ọmọ Nàìjíríà bí kò ṣe Yorùbá nítorí pé ìwà àwọn Haúsá kò bá tóun mu, àti wípé ọ̀tá ìran Yorùbá ìní àwọn Haúsá àti Fúlàní jẹ́ nítorí pé ọ̀dọ̀ wọn ni àkàtàkìtì ẹ̀sìn àtàwọn ẹgbẹ́ àfẹ̀míṣòfò wà, tó sì ní àjọṣepọ̀ àwọn àti Yorùbá kò wọ̀ kò sì papọ̀ pẹ̀lú ìwà, èdè àti àṣà àwọn. Ọ̀rọ̀ tí Kẹ́mi Badenoch kò sọ ìlú mà tó di ariwo ńlá, ṣùgbọ́n tó fa ìdùnnú láàrin àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá gbé. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn àwọn ń wo ọ̀rọ̀ tí Kẹ́mi Badenoch kì í sọ pé kò dáa, ṣùgbọ́n lọ́dọ̀ tàwọn nínú jàǹgbara àwọn pé kí Yorùbá dá dúró lá Nàìjíríà, wọ́n lọ́rọ̀ tí Kẹ́mi Badenoch sọ dùn máwọn nínú nítorí pé ó sọ wípé Nàìjíríà kì í ṣọ̀kan àti wípé Yorùbá àti Haúsá wọn ò lè jọ ṣe papọ̀, tí wọ́n sì ń jẹ́ kó di mọ̀ pé ara nǹkan táwọn ń jà fún rèé, àti wípé àwọn yóò túbọ̀ máa gbìyànjú lórí Kẹ́mi Badenoch bóyá ó lè ṣàtìlẹ́yìn fún àwọn pẹ̀lú ipò gíga tó wà lórílẹ̀‐èdè United Kingdom báyìí láti jẹ́ kí Yorùbá ká kúrò lá Nàìjíríà ká dá dúró, nítorí pé ó ti ní òye nǹkan tí ó ń ṣẹlẹ̀ Nàìjíríà, ó sì ti ní òye wípé ìgbéyàwó tipátipá ni wọ́n ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà fún Yorùbá, Haúsá àti Ìgbò, tí wọ́n sì ní pẹ̀lú ọ̀rọ̀ tí Kẹ́mi Badenoch sọ yìí, àṣẹ pé ó ṣeé ṣe kí orílẹ̀‐èdè United Kingdom tó jẹ́ fáwọn náà ìlú kó Nàìjíríà lẹ́rú kan padà dá sí ọ̀rọ̀ Nàìjíríà kan sì fún Yorùbá ní òmìnira.